Inú ìdùnnú àti ayọ̀ òun ni gbajúgbajà òṣèrébìnrin ilẹ̀ wa Ìyábọ̀ Òjó wà lásìkò yìí. Béèyàn bá sì gbọ́n ẹṣin nínú rẹ̀ kò ní kọsẹ̀. Táwọn èèyàn sì ń kú kú oríire látàrí àwòrán kan tó gbé síta níbi tí ọmọ rẹ̀ ìyẹn Priscilla Òjó tó fẹ́ olórin ọmọ orílẹ̀-èdè Tanzania Juma Juice. Èyí tó fi hàn pé Priscilla Òjó ti lóyún tí kò sì ní pẹ́ bímọ mọ́. Èyí tó mú káwọn èèyàn máa ṣàdúrà fún pé ewé tí ń bọ́ lára igi tí kò kí ń ní igi lára wẹ́rẹ́ ló máa bí. Ọmọ lọ mú ìyá rẹ̀ wá kò ní bá wọn bí. Káyàn sì kí Ìyábọ̀ Òjó kú oríire pé ó kú oríire náà àti pé kò ní pẹ́ di grandma. Tọkọtaya rèé níbi tó ti ń jó èyí tó fi hàn pé ìyàwó náà ti lóyún tí kò ní pẹ́ bímọ mọ́.